mọ́dù. Ọ̀nù kòrókò mọ́dù. Ajá kórókó mọ́dù. Kúkú dùkú. Ó ṣe wé gẹ̀rúgẹ̀rú. Àkọ́rí. Tani pé ní àkọ́ní mi láì fi dàgbà lálẹ́ gàràgà. Èmi wọ́n tó bẹ̀rẹ̀ láti pè wọ́n ní àkọ́rí èmi mo wà nílé rẹ báyìí o. Ààrẹ. Èmi rì. Ààrẹ. Èmi rì. Ìwọ mọ yìí. Èmi lórí yìí báyìí. Bóò ni èyí ẹni mú lọ́sàn-án. Ó lè rí mi náà sọ torí èmi ò ṣe wúrú. Èmi èèyàn gírí èmi èèyàn dáadáa èmi o. Sí ò sí nǹkan. Èmi ò sọ fún ẹ wípé kò sí nǹkan ṣùgbọ́n kọ́kọ́ mi wá rí ẹ fún òyì pọ́tà. Èmi wá níbi ilé kí ni kò wá níbi fún. Àkọ́rí. Mo jáyé. Àkọ́rí. Ọkùnrin ló ń pè. Àkọ́rí. Wọ́n lọ́kùnrin ló ń ké sí. Ṣebí ẹ máa ń jẹ ọba ní ìdílé yìí. Ọba ni wá ìran aládé ni ìran bàbá tó bí wa ìran jagunjagun sì ni wọ́n pẹ̀lú. Mo wá fẹ́ sọ èkejì ìwọ òdèrè ó jẹ́ jagunjagun àbí. Ọkùnrin ni mí èmi ní kúlókúló bí ògùn jà lọ àtúbí mọ́nà ọ̀rọ̀ akéré má ṣe ń yàn jẹ akíkanjú ọkùnrin tí bá yàn lójú ìjẹ̀pẹ̀ tó kó lórí ẹbí wọn. Ọmọ káàlẹ́ o ọ̀rọ̀ kí mo wá rí ẹ sí ó important o ó important gan. Sórí ẹ̀gbọ́n rẹ kó jẹ́ ọba nù. Sọ ma wípé ìwọ gángan ní ipò ọba ló wá tọ́ sí. Kò gbédè ààrẹ gbọ́ o ọba lẹ̀gbọ́n mi jagunjagun lèmi ìran aládé ìran bàbá tó bí wa ìran jagunjagun sì ni wọ́n kò papọ̀. Máa gbọ́ tèmi. Ní ọjọ́ kí a máa ń ṣe kìnní kan máa ń dà sílẹ̀ báyìí pé púrà ìwájú ọgbọ́n èèyàn gbọ́ rùmúrọ̀ tún lọ́rọ̀ kọ̀rọ̀ ló sì ràkúrẹ́ adé ìta ọ̀run àzíwá rògìrìta ìwọ gangan ní faramúnájọ́ yẹn gangan èmi wà bẹ̀rẹ̀. Má dàrú o èmi ní fámú. Ìwọ ní fámú. Èmi ní fámú. Ìwọ ní fámú. Ṣé kìí ṣe pé òun sọ wípé ẹ̀gbọ́n mi fi ọ̀nà èbúrú dépò tí wọ́n wà nù. Yá ìdúdú ọ̀rọ̀ kó wà rí bẹ̀ gángan ló ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí. Ẹ̀gbọ́n mi fọ̀nà èbúrú dépò tí wọ́n wà. Bó sì jẹ́ rèé. Ṣé o tó ń sọdá olójú? Kí ìbádá mi rújú mi ní wá ìwọ ní sùúrù. Kí ìbádá mi rújú mi ní wá. Kí kò bá ṣe wípé ní ìjọ kí ìwọ àjagun. Ìwọ fún mi ní ìfìrà yìí. Torí ẹ̀rí mi ṣe ń jẹ́ ọmọ àrà yín. Olùfà kí mo ti wá. Àrè ẹ̀gbọ́n mi fi ọgbọ́n ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí gbẹ́pọ̀ lọ́wọ́ mi àbí. Bẹ́ẹ̀ gọ́gọ́ lórí. Ìwọ lórí sàdá. Èèyàn kan máa pè ní òrìṣà àbí kẹrẹ máa pè òrìṣà dá ìwọ gangan òrìṣà dá. Má sọ̀rọ̀ jù ẹ̀gbọ́n mi yóò wá gbélé gbọ́. Jákọ́ mọ̀ o. Ohun tí ojú ẹni tó bá fi èrú pa ipò máa ń rí ipò tó òtọ́ sí tiẹ̀ tó fi èrú débẹ̀ ohun tó ojú wọn máa ń rí. Àrè. Mọ́nù mi pa jákọ́ mọ̀. Ojú ẹ̀gbọ́n mi ò rí Adélájà. Ṣé wíwọ́n pé ìfọ̀ èyí ṣèké ni ó fi ọ̀nà èbúrú gbapò lọ́wọ́ mi ẹ bà kábàámọ̀. Adélájà ó rí nǹkan mò ń bọ̀. Bóyá wání kábíyèsí nǹkan pè wọ́n bóde sọ́ni rẹ̀ òbúrú mọ́tilẹ̀ wọ́n ló kún wọ́n bóde ó ní jẹ́ bí adìẹ tó jò pa mo ló kun yẹn bóde wọ́n sọ pé wọ́n ń rẹjú. Kábíyèsí tó jọ mẹ́ta. ẹ dákun wíwá tí mo wá sí àyín lónìí n ò wá láti wá pàlọ́ o kò sí sásàmọ̀ kankan Adélájà. Jáwé. Mo ní pé wíwá tí mo wá yìí n ò wá láti wá pàlọ́ mo ti lárúkọ mọ́ lórí ó yẹ kó rírì ó sì ẹ̀gbọ́n mi àṣírí yìí ti tú o afẹ́fẹ́ ti fẹ́ àdúrà fún rẹ̀ tiẹ̀. Iyín o ní wípé èyí lè ba ìbọ̀dè kẹ́ ẹ lọ rè é yí nǹkan padà lẹ́yìn mi. Ibi òtótó sì yẹn sì fọyín èrú bà á.
wọ́n wá tí wọ́n wá yìí obì tó dá fún ọ ní ogbè tó fún mi lẹ́ẹ̀tọ́ mi ò mo ní wàá sọ fún ọ ni mo ní wàá sọ fún ọ ni fún mi lẹ́ẹ̀tọ́ mi o fún mi lẹ́ẹ̀tọ́ mi o Adélàjà mo ní wàá jẹ́ ọ̀nà ni. ó mú kínní ìkéèké o ẹ̀gbọ́n rẹ ni mí èmi ni mo jọba lórí ohun gbogbo jagunjagun ni ọ́ o gbọ́dọ̀ mọ ọkùnrin lé ẹ̀jẹ̀ mi ní ọlọtọ wọn mo bá lórí ohun gbogbo ni. Adélàjà ẹ̀gbọ́n mi ó mọ̀ wípé léèyàn bá fi èrú gba ìbùkún irú ẹni bẹ́ẹ̀ mọ́ ń padà di àgbà tí mo ń sọ àgbàdo mọ́dì tí mo ń padà di aláwàdà di ẹni ìbùkún. ó wí kò tó wà yìí kò tọ́ sí ọ àmọ́ ẹ̀yin ẹ̀gbọ́n mi mo ní màá kìlọ̀ fún yín ni mo di yín náà ẹ̀gbọ́n mi o ẹ̀gbọ́n mi o. Kábíyèsí kábíyèsí ní mò ń pè é wọ́n sọ pé ò gbọ́ nǹkan kí mọ̀ mi sọ mú rí àbúrò rẹ lójú ọ̀nà ojú rẹ̀ ó máa ń kọ́ rẹ́ lọ́wọ́ má bọ̀ nínú ilé má bọ̀ jẹ́ ká wá sọ̀rọ̀ níbí. Kí ló ṣẹlẹ̀ gan kọ́ ṣàlàyé fún mi. àbúrò mi ní mo fi mí pàbò. sọ́yà wọn lọ́wọ́ rẹ̀ ni. jagunjagun ò yàtọ̀ sọ́ba rẹ̀. èyí àgbàrá máa ń sọ wípé ó máa ń ràn mí ní oníbàtà ó máa ké ní ìfẹ́ ó yà ṣàlàyé kémi gbọ́. Kí ló ṣẹlẹ̀ láàyè ìwọ àti ògọ̀gọ̀ kí ló fẹ́. ó ní òun lọ adé kàn. adé àbí kí ni mo gbọ́ sí sí i omi ìjọba wọ́n máa gbà fún o. àánú rẹ̀ ń ṣe mí o máa gbà fún o máa gbà fún o kó bá gbà fún kò máa bá ìdànù ni o. sọmọ wípé alágbára ni kí kò bá ń ṣe wípé ìwọ ti ṣe mí lóore ìwọ ló ra fìlà yìí fún mi ní ọjọ́ kí mo wá sílé ẹ̀. mo sọ tèmi báyìí o mo àtúnṣe sí o alátúnṣe ló máa mọ àtúnṣe sí ọ̀nà ara rẹ̀ o ó máa sọ pé èmi kò wọ bàtà ọ̀rọ̀ rẹ̀ ó kà mí lára máa sọ pé èmi èṣù kò wọ bàtà èmi wọ bàtà o. akọ́ni sọ wà nílé ni àbí kó bó òde báyìí mo kàn wá ṣàlàyé ọ̀rọ̀ ara rẹ̀ fún mi o kó má dàbí wípé èmi lè yan burúkú. Àkọ́rí má bá mi ṣeré ẹ fún ọ̀rẹ́ kábíyèsí ó fẹ́ parẹ́ o. Kí ìwọ bá rí ohun tí wọ́n ti gbìyànjú tó bá ti pa. Adélàjà ọlọ́pàá ní. Bẹ́ẹ̀ lè ní sàlàyé o. àwọn èmi tí wọ́n gbọ́ ìyẹ̀kú mo lẹ̀kú gbọ́dọ̀ dání. Ẹ̀yẹ̀kú kọ̀ Facebook. inú bíbí ní pẹ̀lú ẹ̀rọ ìfapẹ́ ìwọ̀fà. ajá fòfò òbí nígbà tí bẹ́ẹ̀ láàánú ọ̀tá ẹ̀mí tí bẹ́ẹ̀ láàánú ọ̀tá òde. Ọ̀ká rè. wọ́n ní gbogbo ẹlẹ́gbọ̀n bẹ́ẹ̀ ní kúpa. ọ̀tọ̀ láyọ̀ tó fún òbí sí. bí kò bá ń sẹ́pẹ́ mi pa ọ̀tọ̀ lọ́lẹ̀ kó máa sàbí sí. Akari o. Ìwọ òun ṣàkọrin kí ìwọ bá jẹ́ akọrin gidi ìwọ máa wí pé kí àwọn ọmọkùn kó lọ sí àfi kó bá àfi jẹ kó sí àfi jákàtìkà kó pa everybody gbogbo èèyàn kó wà ní àfi. ẹ dájẹ́ bẹ̀rẹ̀ lórí rẹ̀. Má bẹ̀rẹ̀ lórí mi sọ́mọ wípé èmi àti wọn ó jọ tú sí àǹtí sísì àwọn àjọ wà papọ̀ èmi rẹ̀ ní àlejò ni mi máa jẹ́ kí n kú sí ìlú wọn o jẹ́ kí mo délé kí mo tó kúkú tèmi jẹ́jẹ́jẹ́jẹ́ yẹn tí mo wá sọ fún ẹ èèyàn gidi rè mí fún ìwọ mi ò mọ kábíyèsí rí o tìrẹ ni mo bá ń ṣàlàyé bẹ́ẹ̀. Adélàjà ọ̀pẹ̀lẹ̀ gbọ́ ọ̀pẹ̀lẹ̀ mọ́ tàǹkàlú mọ́ gbàlú ìjẹ́ èmi ó dáa. orí gbogbo jàkárí wọ̀nyí ẹni kọ́ mi ìfẹ́ rí gbogbo jàkárí wọ̀nyí mọ́. ṣe rí gbogbo àgbàlá yìí wọ́n tún gbogbo àgbàlá yìí ṣe pátápátá kí gbogbo ẹ̀
dà kó ṣe é wò ń lálejò. Ọ̀ní ń bọ̀ ọ̀rẹ́ mi ń bọ̀ Aláàfin ń bọ̀ gbogbo bí ẹni kò tù sí. Ọba ńlá ní í ṣe nǹkan. Jákú lọ báyìí. Torí àwọn olóyìnbó lọ́wọ́ wọ́n wà láàfin. Ẹ̀gbọ́n mi á fi ìlú bá gbogbo tí tó bá kò tí ò tọ́ sí ẹgbẹ́ mi máa wọ gbọ̀ngàn sí o ìmọ̀ ẹ̀fẹ̀ dá fún yàn. Alẹ́ nígbà tẹ́ ẹ dórí ìwé náà yéé sì wáyé padà lẹ́yìn táyé ní pàṣẹ pé jáde àjì tẹ́lẹ̀ ẹ̀yìn. Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ bá mi jà ẹ̀yin kò tó ayé ẹ̀ wá wá jù. Kókó bá wà rí rẹ̀ báyìí o. Kábíyèsí. Akọrin bínú gan. Kí ló ṣẹlẹ̀? Ó kún ọmọ ìyá mòórùn ògùn gbọ́dọ̀ já. Èyí o. Akọni ní wọ́n fẹ́ wá gbégbá ẹ̀rọ. Ìgbà kí lè Ìjọba lé lórí. Ìgbà ẹ̀rọ. Kí ni àwọn ń pè ní ìgbà ẹ̀rọ gan-an? Èwo kábíyèsí? Ẹ̀rọ ni mò ń jọba lé lórí. Orí ìlú tí ń tùbà ló fi ń tùṣì. Tí ò bá sí bẹ́ẹ̀rù kò sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí kò ní kò fa àjàgbá kò fa wàhálà. Ẹ̀yin gbígbé èrò fún èmi kèmí ó máa gbé e lọ. Àbí gbogbo èèyàn ká gbígbé èrò fún mi kèmí máa gbé e lọ. Ò kábíyèsí. Kò yí ọ. Ìlú ló ní. Ìlú náà kò ní bàjẹ́ kèmí náà bá gbé dé ìlú tèmi. Mọ̀ lọ, owó rí ọ. Èmi sọ tèmi o. Ọ̀rọ̀ tèmi nìkan ni mo sọ̀rọ̀ àtàrọ̀ kó má wù wọ́n kà gbọ́ kó má wù wọ́n kà má gbọ́ o. Èmi ń sọ o. Àgbẹ̀jọ, àgbà lọ́mẹ́ra sùn, lórúkọ tá a kọ̀ kú, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta la ní bẹ́ẹ̀ bá ti mọ orúkọ yín pọ̀ ní wípé o. Mo fẹ́ lọ lè gbàgbé ìrọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tó fojú bá kùkù torí pé àṣì ni mí, mo ò kì í ṣe tí wọ́n jẹ, ọ̀gá ni mí, mo ò kì í ṣe tẹ́lifíṣẹ́ kó dájú lé, àgbéjísílẹ̀, àgbéjẹ́gbé kékeré, bàbá mú ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kan, àjọ bẹ́ẹ̀ sílẹ̀ tó máa lọ. Oṣù ilé, àjọ ilé, ebèrè ilé, ẹjọ́ wa mí náà lónìí o, torí mo ti bọ́ ọ̀yẹ̀kú múlẹ̀, ọ̀yẹ̀kú ọ̀gbọ́n dàda mi o, òtẹ́lẹ̀ bá lómi ní aládò, ọ̀tàrà lómi àwọn àgbààgbà. Nílẹ̀, ìlànà ìgbàgbé ń pa, mo débi ọjọ́ o, ẹlẹ́wu náà, mo wọ̀ lómi bà, bí oṣù pẹ́ ẹlẹ́wu kẹlẹ̀ mọ́, ẹgbọ́n mi o, ẹlẹ́kọ̀ọ́ ló polówó lẹ́nìí. Mo ò ní sọ pé ẹ̀jẹ̀ kan ló bí wa. Mo ò ní sọ pé ẹ̀jẹ̀ kan ló bí wa. Mo bà nǹkan jẹ́ ẹ̀gbọ́n mi fẹ́ẹ́ rí bàbùkún. Ojú ojú èèyàn tó bá fi èrú bàbùkún tó fi ọ̀nà àlùkò mọ̀tọ́lọ́jì dẹ́kun adarí tí ò tọ́ sí i. Ohun tójú wọn rí ojú rẹ̀ ó rí o. Ojú rẹ̀ ó rí o. Wọ́n bà nǹkan jẹ́ o. Tó èṣù máa yọ kiri oko ẹ tẹ̀lé mi o. Èṣù làárẹ̀ tẹ̀lé mi o. Ṣègùn olùkọ́sọ rẹ̀ fún jayé. Iná lójú iná lọ́wọ́ akẹ́kọ̀ọ́ yẹ́rìí ẹ tẹ̀lé mi o. Òkúta ka yọ ọ̀sìn mọ́lẹ̀ ẹ tẹ̀lé mi o. Ìgbà arúgbálẹ̀ kí n máa lókè fẹ̀ ẹ tẹ̀lé mi. Tẹ́wọ́ gbadé ayé ọlọ́fin ẹ tẹ̀lé mi. Ajímọ́lẹ̀ ẹ̀dọ́rọ̀ lókè fẹ̀ ẹ tẹ̀lé mi. Akọ̀já borí gbogbo ìlú gbàgbọ́ gbọ̀gbọ̀. Èèyàn sí lọ fẹ́jà nígbò ìjàmbá tí ẹyẹ láti ní ẹyẹ po ẹ tẹ̀lé mi o. Onílò ní jẹ́ o. Onílò ní jẹ́ o. Wọ́n bá àgbẹ̀jẹ́ sí i lọ́rùn. Ẹ̀sìn òfin mi èyí sábà fa wàhálà. Èèyàn dáadáa ni àbí èèyàn sẹ́yìn dáadáa ni. Àmọ́ ẹ̀gbọ́n mi. Ọ̀ ní tẹ̀lé mi, wọ́n gbọ́. Àárín. Àròpè mí. Sálẹ́rí kó mi pè mí báyìí. Sálẹ́rí kó mi pè mí. Obìnrin, èmi kò mọ̀ yín rí. Kábíyèsí. Kó ló ń ṣẹlẹ̀? Kábíyèsí, ẹ má bọ̀, ẹ má bọ̀. Àti táwọ̀ rí ni àbí ká jókòó ní ìta. Ọba wọn ò mú kéèké o.
kò mú kékeré. ó mọ ohun tó ń ṣe. Ẹ kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ìgbẹ́rọ̀. Ìgbẹ́rọ̀. Bá ń tọ́jú rẹ̀. Tó mú ìbá ti. Ìgbẹ́rọ̀. Irú kò gbọdọ̀ mọ̀ wípé ìgbẹ́rọ̀ wà rírè mí. Tọ́jú. Ẹ jẹ́ kọ́kọ́ bá fọ́. Ẹ jẹ́ kí kọ́kọ́ gbà kó má bá fọ́. Ẹ dúró, kábíyèsí ẹ dúró, ẹ dúró. Ọmọkùnrin ò tó. Bí ọmọkùnrin ò tó kábíyèsí, mo ń bọ̀ kábíyèsí, mo fẹ́ fún yín ní nǹkan kẹ́yìn máa lò kẹ́ máa fi ṣàgbára kó jẹ́ wípé kò sí ẹnikẹ́ni kó máa kọ́wọ́ ẹ̀ kó máa kà yín. Ẹ̀yin ẹ dúró, mo ń bọ̀. Ó dà ṣe. Èmi. Kábíyèsí o, ẹ gbà, ẹ tẹ́wọ́ yín, ẹ gbà. Ṣé rí nǹkan yìí kẹ́yìn ó bá ti gbé jẹ báyìí kẹ́ ti gbé sára, ẹ ti dọkùnrin. Kí ni jẹ́? Ẹ ti dọkùnrin pátápátá kò sẹ́ni kó lè. Ó yá kábíyèsí, ẹ ti gbàgbára. A ṣe yí gèzègèzè ọ̀dọ́ kẹ́ máa ṣe kìíní o. Kábíyèsí, ọkùnrin dé. I achieve my mission. I achieve my mission. Kábíyèsí náà ká máa wọlé mi kán gba létí wọn lọ. Tí ò sí, ó là ń lé káàkiri. Àpàdé máa kú olókìkí òru. Àtàtú bó bá kọ̀ ló kọ̀la. Ẹnì kò mú mi. Irọ́ ń pa ni mí. Mo ń pa lórí ogbó. Ẹ̀yin oṣù olé àjẹ́ ní gbọ́dọ̀ kú o. Inú ìjà mi jẹ. Ó ń já mi. Irọ́. Ojú ògbọ́rọ̀ tí. Ọ̀tàlá ló mi àgbàgbà. Àjà ló lẹ́rù. Iná ni pẹ́pẹ́ ń kà. Ẹ̀yin alálẹ̀. Sọ̀bìlẹ̀ ló gbé ká pé kú. Ṣàgbàbìlẹ̀ ló gbé ká pé kú. Bàbá sílẹ̀. Olùkọ́ ká fọ ìyá ní ẹlẹ́yẹ. Àgbẹ̀jẹ́ àpò. Ẹ̀gbọ́n mi. Èèwọ̀. Àtàtú. Adélayà. Ẹ̀gbọ́n mi. Dáríjì mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ dáhùn? Inú ìjà mi jẹ. Kí ló ń jà yín jẹ? Inú ìjà mi jẹ. Ẹ farabalẹ̀ jalè. Àkókò kàrámọ̀ ìjalè ẹ̀ ní sùúrù jalè. Kí ló ṣe yín? Lóòótọ́ ni. Kí ni? Àrí. Gbogbo àìjẹ́ jalè. Ẹ má fi àpamí jalè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gbọ́n mi? Dáríjì mi. Kí ni mo dáríjì yín? Lóòótọ́ ni mo fèrè gbọ́ àbùkù. Ẹ̀rú wo? Mo dáríjì mi. Kí ló Mo ṣẹlẹ̀? wí jagunjagun ní ọ. Wọ́n náà ló dùn ó tì mí. Oògùn orin ha yẹ ẹ̀rọ ẹ̀ má pàmí jalè pẹ̀lú ha. Adé sọ̀rọ̀ jalè. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ha àti wàá sọ̀rọ̀ nípa yìí? Ìgbẹ́rọ̀ ni. Ìgbẹ́rọ̀ kí ló ṣe gbẹ́rọ̀? Ìgbẹ́fárì. Kí lè dúró ẹ̀wà ojú mi bẹ́ẹ̀ bá tẹ̀ kú. Ẹ̀mí sùúrù wojú mi o. Ẹ̀wà ojú mi jalè. Kí lè yóò ṣẹlẹ̀? Ìgbẹ́rọ̀. Ẹ̀gbọ́n mi, ẹ̀dúgbẹ̀rẹ̀ fálè. Àrí ti fún mi lóògùn tí mọ́jèlé jẹ. Tí wọ́n dì í ni. Wọ́n ti fún mi mọ́jèlé jẹ. Ẹ̀dúgbẹ̀rẹ̀ fálè. Ọ̀rìnkọ́ ló lò. Ẹ̀gbọ́n mi bá kẹ̀kẹ́ o. Ẹ fi ìdúgbà gbogbo. Ẹ̀dúgbà bàbá wa ẹ̀dúgbà jọ. Ọjà. Ẹ̀wẹ̀ farabalẹ̀. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ lé ẹlẹ́yọrọ nínú. Ṣé tó fi àbọ̀ bá ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Ẹ̀jẹ̀ kọ́kọ́ yín wọlé náà. Ó já mi jẹ. Ẹ̀jẹ̀ bọ́ yín wọlé náà. Ó já mi jẹ. Ẹ̀jẹ̀ wọlé náà. Ẹ wá gbọ́ o, ìdí ìdìbàrà ìsàsíkè ìmọ́jọ́ ẹ bá mi pé igba ẹ̀rọ fún ààrẹ ayọ́jì ṣé ìṣe pé ìsàsí tó náà bàbá ńlá wa ń gbà ọ́ tí wọ́n fi ta gbogbo dúkìá ilé ilé wa tí wọ́n fi fáwọn aláwọ̀ funfun gbà ọ́ mo ní wọ́n ẹgbẹ́ mi tó ṣe yìí ààrẹ máàlìkì náà mọ́ bá mọ́ kí ni ìpínlẹ̀ gbogbo ra ẹgbẹ́ mi ẹ sì ní ogún bàbá ńlá wa ń gbàǹjo
nítorí ẹ̀ní ìrẹ́pọ̀ tí ń bẹ láàrin èmi àti bẹ́ẹ̀ gbọ́n mi ò bá fi ẹ̀rú gbàbùkù ṣé mo lè bínú sí wọn débi tí wọ́n lu ogun bàbá ńlá wa ń gbàǹjo ni ẹ̀yìn kẹta àwọn bàbá ńlá wa ṣe torí olókùn bẹ ní ẹ̀yìn wọn ní orílẹ̀-èdè Australia náà ní bẹ ní olókùn bẹ ẹ̀yìn náà ti tún ṣẹ̀ṣẹ̀ yìí ẹ̀gbọ́n mi.